Olúpẹ̀rọ̀, the mystery of an unknown kingdom. Emi malala pa ndede n ba soro bayi. Gba n toju nkokan gudo si o. Bo ba si tin bo ni orun, ko bo ko ma ba mu bo. Wo ashiri yi ko han si opolopo eniyan. Afi won ba eniyan ti a fe fun. Bo se ran mi kelebe ni won se jise re. A o ni le pari ipade wa yi. Tori pe o pon dandan fun mi lati ka iwe arikisi. Amo se lakunrin ohun gbe oko lo ba kori lo afi lo ba gbona lu tashishi ibi ti n ba fi elemon so re so ibe ni ko so o enu alapandede ma mo ti gbon o lo mo so awon oro re fun mi. A direction of Ogunira ini Oluwa Oye. It's a fiction produced by Wifey Films Nigeria. Watch out.